ní Ronpileeni tó jábọ́ káràbà túnra mú ni odò ń gbá rèrè lọ. Nígbà tọ́rọ̀ bá pa àwọn èèyàn wa lẹ́mìí, àṣà kan ti wà tí wọ́n ń dá báyìí. Àṣà náà ni pé ó yọ́ lọ́rùn. Ohun téèyàn lè sọ sí Ronpileeni tó jábọ́ tó pọ̀ lórí àwọn sójà pátápátá ńlẹ̀ wa àtàwọn tí wọ́n ń tẹ̀lé náà nìyẹn. Ó yọ́ lọ́rùn. Nígbà tí ikú bá ń pojúgbẹ̀ ẹni, òwe ló ń pa fún ni. Ṣùgbọ́n nígbà tí ikú bá pẹni téèyàn gbójúlé pé yóò gbòun sílẹ̀ nínú ewu, ìkìlọ̀ àtìjáyà ńlá ni ìkìlọ̀ ni kú ọ̀gá àwọn sójà yìí jẹ́. Ìjáyà ńlá sì ni. Títí di bá a sì ṣe ń sọ̀rọ̀ yìí, kò tíì sẹ́ni tọ́kàn rẹ̀ balẹ̀. Nítorí àwọn èèyàn kan kò gbà rárá pàmùwọ̀ Ọlọ́run níkú náà. Ara ń fu wọ́n pé ṣé kìí ṣe páwọn ọ̀tá ló gbẹ̀yìn yọ sí wa. Bó bá sì jáwọn ọ̀tá ni wọ́n gbẹ̀yìn yọ, tí wọ́n pọ̀gá àwọn sójà yìí, ṣáwọn ọ̀tá ilé ni àbọ́tá òde? Àbí báwo Ronpileeni odidi ọ̀gá ológun, Ronpileeni tí wọ́n ṣe fógun àti iṣẹ́ líle, yóò ṣe gbéra láàrin ìṣẹ́jú kan, tí ó sì rìn kúṣẹ́kúṣẹ́, tí ó já lulẹ̀, tí ó sì gbiná, tíná náà sì ní í ṣe pa títí tó fi jó gbogbo àwọn 11 tó wà nú Ronpileeni náà run. Kí ló ṣẹlẹ̀ gan-an? Bá a bá ti yọ ọwọ́ ìwádìí tó bá jinlẹ̀ gan-an, àti tíjọba wa pàápàá bá sì ṣetán láti sòótọ́ gan tó wà nídìí ọ̀rọ̀ náà fún gbogbo ìlú, àwọn èèyàn kàn máa fàtàmọ́ mátàmọ́ ni. Wọ́n ò máa fojo pòjó. Ṣùgbọ́n èyí tó ṣe é múlò ń bẹ̀ báyìí ni bọ́rọ̀ ayé ti rí. Bó ṣe jẹ́dá kan kò lágbára, nítorí kò sálágbára tó jọ Ọlọ́run lọ. Kọ́gá àwọn sójà náà tó wẹ Ronpileeni, ó ti bá àwọn ọ̀rẹ́ rẹ̀ sọ̀rọ̀, ó bá àwọn ọmọọṣẹ́ rẹ̀ sọ̀rọ̀, ó lọ sí mọ́ṣáláṣí láti kírun jímọ̀. Ọ̀pọ̀ èèyàn ló sì sọ pé òun yóò pàdé wọn lálẹ́, àwọn míì ní kùtùkùtù òwúrọ̀ ọjọ́ kejì. Ṣùgbọ́n gbogbo ẹ̀jẹ́ tó jẹ́ àtìlérí tó ṣe, kò sí èyí tó lè mú ṣẹ ń bẹ̀, nítorí níbi tó ti ń lọ náà ni kò sì bá a lọ́nà, kò sì lè jàǹpátá tàbí kó sọ pé òun lọ̀gá sójà Nàìjíríà. Ikú kan kò gbọdọ̀ fọwọ́ kàn òun. Ìdí nìyí tí gbogbo ẹni tó bá wà nípò gíga ó fi ṣe fáàrí àti fùlẹ́ńgé wọ̀nba. Ìdí nìyí tí gbogbo àwọn tí wọ́n ń fipò wọn náwọn ọmọ Nàìjíríà lára báyìí ó fi mọ̀ pé wọn ò já mọ́ nǹkan kan. Ìdí rèé táwọn tí wọ́n wà nípò yìí yóò fi tó ohun tó ń bàjẹ́ lọ yìí ṣe. Nítorí ohun tí wọ́n bá ṣe láyé yóò máa ròyìn lẹ́yìn tí wọ́n bá ti lọ. Kò sì sẹ́ni tó mọ̀gbà tóun ó lọ. Kí gbogbo àwọn olórí ìlú yìí àtàwa mẹ̀kúnnù pàápàá tá à ń rìn kiri ṣọ́ra, ká sì máa fura. Káràbà túnra mú, odò ń gbá rèrè lọ. Ikú ọkùnrin sójà yìí dùn yàn. Ẹni tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fi joyè tí ò tíì lóyè náà débì kan. Àbí lọ́jọ́ wo ló ṣẹ̀ṣẹ̀ dolórí àwọn sójà náà? Ohun tí kò ẹ̀ ṣe káwọn kan lára, tó sì yà wọ́n kan lẹ́nu nìyẹn. Ṣùgbọ́n yọ́ lọ́rùn ikú tó pọ̀gá sójà pátápátá Nàìjíríà, ó yọ́ lọ́rùn. Ó ṣojú mi kò rò nìyẹn nínú ìwé ìròyìn Aláròyé tó jáde lọ́sẹ̀ yìí.